igbákejì ààrẹ Bọ́lá Ahmed Tinubu sẹ́nitọ̀ Kashim Shettima ó ti tú àṣírí o lórí bí wọ́n ṣe fẹ́ dá àárín òun àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu rú, tí wọ́n fẹ́ dá ìjà burúkú sílẹ̀ láàrin àwọn méjèèjì. Kódà tó ní níṣe ni àwọn tó wà nídìí ọ̀rọ̀ ọ̀hún níṣe ni wọ́n tún lọ ń kó sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí láti jẹ́ kó dàbí pé òun wá ọ̀nà láti gba ẹ̀mí ẹ̀, ṣùgbọ́n tó lóun dúpẹ́ lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí kò gba ọ̀rọ̀ ń gbọ́, tí kò sì jẹ́ kí àwọn tó ń sọ ìsọkúsọ náà kí wọ́n dá àjọṣepọ̀ àwọn àti ẹ̀kan dàrú. ẹ̀rọ tó wípé síwájú ètò ìdìbò ọdún 2023 àjọṣepọ̀ ńlá inú wà láàrin Tinubu àti Shettima. Bẹ́ẹ̀ ni Shettima tí òun náà ti jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Borno ló máa kó ipa takuntakun nínú ètò ìdìbò tó gbé Tinubu wọlé lọ́dún 2023. ọ̀pọ̀lọpọ̀ àwọn eré àti iṣẹ́ ìní Shettima ìní ó ṣe lórí ètò ìdìbò gómìnà, ètò ìdìbò ààrẹ tó gbé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọlé lọ́dún 2023. ṣùgbọ́n ní kété tí àwọn méjèèjì tán jáwé olúborí, ìní ìròyìn máa bẹ̀rẹ̀ sí ni máa jáde wípé ìjà àti èdè àìyedè ó ti bẹ̀rẹ̀ láàrin àwọn méjèèjì, bó tilẹ̀ jẹ́ pé iléeṣẹ́ ààrẹ àti Shettima wọ́n máa ń fi àtẹ̀jáde síta gbogbo ìgbà pé kò sóòótọ́ nù ẹ̀ o, kò síjà láàrin ọ̀gá àtọmọṣẹ́ náà. ṣùgbọ́n tí ìròyìn tiẹ̀ gba ìgboro láti ọdún tó kọjá pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó fẹ́ pààrọ̀ Shettima, ó fẹ́ fẹ́ lòmíì ṣe igbákejì ẹ̀. ṣùgbọ́n ní báyìí Shettima náà ó ti jẹ́rìí sí òun pé wàhálà ṣẹlẹ̀ láàrin òun àti Tinubu, díẹ̀ ló sì kù kí wọ́n dàárín òun àti ẹ̀rù bí kì í bá ṣe pé Tinubu ó jẹ́ ẹ̀dá kan tí ó lọ́pọlọ púpọ̀ tí kì í sì gbọ́ ọ̀rọ̀ ẹ̀yìn. níbi ibi tó ti lọ ṣojú Tinubu níbi ìfilọ́lẹ̀ ìwé ìtàn ìgbésí ayé olórí orílẹ̀-èdè tẹ́lẹ̀ ajagunfẹ̀yìntì Yakubu Gowon ètò wáyé nílùú Àbújá. ilé sẹ́nitọ̀ Kashim Shettima ló ti tú àṣírí yìí. ó ní lásìkò tí ètò ìdìbò ààrẹ ọdún 2023 táwọn polongo òbò kiri, nígbà tí Tinubu tó fẹ́ wá polongo nílẹ̀ Haúsá, ó lòun lọ rán àwọn aṣọ àwọn Fúlàní àti Haúsá èyí tí Tinubu yóò wọ̀ fún ìpolongo ìdìbò náà, tó sì ní níṣe ní àwọn kan ni wọ́n máa lọ bá Tinubu tí wọ́n lọ sọ fún pé òun ti fi oògùn sára aṣọ náà àti pé bí Tinubu bá fi wọ̀ ọ́ àìsàn ni yóò ṣe tí ó sì kú tóun yóò wá gba ìjọba lọ́wọ́ ẹ̀. ó ní lẹ́yìn táwọn tó jáwé olúborí tán búra fún Tinubu tán gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní níṣe ìmọ̀ ni àwọn ẹni náà tún lọ bá Tinubu ipò òun lè pọ̀ ẹ̀mí ẹ̀ kóun lè gba ipò ààrẹ lọ́wọ́ ẹ̀, tó sì ní lásìkò tóun lọ sórílẹ̀-èdè China